ni rubu oko nin joju pa mo ni ya ota ta ni soro ke ni ka lu kumbo ba bi aso re la benu ka bi lo ko se ni le wa isoro gogun ayo ma ba gbe yan mi amale ma nu gbeda gogun so ba te lori akazo ati koke takumolu tabi ko se ni pa iso lori o ile aja I'm going to go to the house. Kini rupe okun to te duko iru isoro owo lo fejumo gegege o ti se sele ilaye gbo o ti sele tawon eyan kan awon eyan kan ni won wi fun ti won bi po lowo okun omo to ba ti pa le eyan pe o nta ba so jade o le eyan ma abi le ile olodun ni ata wa yi ko aye iro aye ariwo to kun fopolopo da mo fopopo Oluwa osu da wa mo soro omo eniyan ni ebe eniyan ni da luru po mo sapa omo eni kan su ku iyada eni kan su ku erowo na aye to mo eni kan si je bi eri fun ti da iri ile aye yi na ni ibe na ti rukun lopo omo eniyan ti won gbe kin ninu aisan ta ku mo lu ape wi odu a Dr. Lukman, when I put a man, I got it. About 4 more to us. That's a point of view. That went so long when you told Sakuka, I'm the island in your body. I laugh at you. As I said, the Pura, Nija, Puku, and the damn was saying. I'm the Puru Puni, and there was a funny long line order. If I am Patrain, they put it there, why? Or what? Little amount to be a lady like ọpọ ènìyàn nílá wọn kì í sí èsì ni àlágbò lọpọlọpọ àṣà tí kó wá ń dá títí tó kun ayé òfin títí alábẹ́rẹ̀. Ìdí àbá rèé tí dr lukman àyájáre fi ṣàkójọpọ dídí ìwé ìtumọ̀ rẹ̀ kí kálukú tó bá tira ó lè máa fàmì àlá tó bá lá lásánkọ okun ayé ń bẹ ẹ̀dá òkúra ni ibì kan ní sìkì í bẹ̀rẹ̀ àyájáre ọmọ ọdọ àgbà ló ní ká máa sí ìbílẹ̀. Kí ni ìṣòro rẹ? Kí ló kún ayé tó dojú kọ? Tó fẹ́ sáyé yìí di yẹpẹrẹ. Ìṣe ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń là lọ́dà bẹ́. Bọ́n bá ti dàgbà la Dr. Lukman àyẹ́dẹ̀rẹ̀. Ọ padà gbà pé wé ń bẹ egbò kí pa ń jẹ́ fún wòsàn wìjìwìjì. Tó sọ fọ́run, bẹ́sẹ̀ ya, bẹ́ra sọ náà wàrà ro, àmúbọ̀ ọjọ́, bó ti ṣe ṣàjèrè ọjà, ó kún àtàkà gbèsè, bó ti ṣe ṣàtàkà owó rá. Gàdí Dr. Lukman, ọmọ àyájáre, onírúurú àìsàn ìtúkúlẹ̀ tó ń ta ìtàn ìdàrọ́, ẹgbẹ́ ní ọmọ ọdọ àgbà kájú ẹ̀. Níbikíbi tó o bá wà lórílẹ̀-èdè àgbáyé, rán ni pé wọ́n bò sí ẹ̀lẹ̀ wá. Ó ṣe kí wọ́n bá gbé wòsàn oògùn ránṣẹ́ bí ẹsẹ̀ ni ó pe. Wọ́n bá jẹ mọ́ tí Dr. Lukman Ọlásùnkànmí ọkọ̀ bẹ̀rẹ̀ kó wá bàbá ọkọ̀ ọba ojú àsìkò nínú àsìkò. Káàkiri àgbáyé lọ́wọ́ dá ìwòsàn ìbílẹ̀ wọn ti hàn lókè lálálá. Ìṣẹ́yìn oru ọmọ ẹgbẹ́ bímọkọ ọmọ jọmọ lọ ènìyàn jẹ́ ènìyàn lọ. Nípa ìṣègùn ìbílẹ̀ tí ò ní nǹkan èèwọ̀ nínú pọ́ńbélé Lukman Àyẹ́dáyọ Látúnkànmí ọmọ ọ̀dọ̀ àgbà Dáyátà. Bí òjòrùn kò lè jọra wọn, ìwòsàn ìbílẹ̀ tó dájú ń bẹ lágbàlá Látúnkànmí ọkùnrin ńlá. Lágbè ìgbérí gidi ọkùnrin dandan tí ìfowópamọ́ ṣe wòsàn. Dr. Seyid Lukman Àyẹ́dáre ni ọkàn tí lónìí fún ọ̀sẹ̀ ìbílẹ̀. Torí irúfẹ́ ìlera àti ìdààmú tó bá dé, ẹni tó mojú òkú tó lè pa tìmírè nù onírọ́ àtàwọn alújìbìtì ti pọ̀ jù nírú àkókò yìí. Olúwa ò ní jẹ́ àfihàn. Ṣé iléeṣẹ́ ìdìbò nílẹ̀ wọn ń pẹ lópòpónà onírèké? Òsì kejì ibùdókọ̀ kejì dùgbẹ́ nígboro Ìbàdàn. Ó sì tún lè kàn sí wọn lẹ́kùnlé. Akọ́lé àlùbàdà ní gbòòrò sẹ́yìn orò ẹgbẹ́ bímọkọ. Olúwa ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ kàn yín. Ǹjẹ́ ẹ ti gbọ́? Oríléeṣẹ́ Dr. Lukman Àyẹ́dẹ̀rẹ̀ bàbá ọkọ ti kúrò ní Pàríjà lọ́ọ̀kọ̀ọ̀dù láti kẹ́sùn ni ẹ ti wọ mọ́tò tí ń lọ sẹ́gbẹ̀gbẹ̀ ìgb
bo pastor to kẹyin ni atire duro ya to wa ma to de fireful lati bere oju le kata le la doka number 53 emily street oni mati maya emily to ba wa ru lodu po pa number awon wani 08032983298 tabi 08089036658 jaku mo lu akewi oju a japo lu pana nyadare baba opo omo odu agba ni o pe meji kan wo si laarin okuta le lasan aje bi apini bini ti won ta ba nso nipa ibosan bile kasi won lo ni sanku mobil wosan re jona japo lu pana nyadare olatunkan mi loruko won ojora won ko papo forupo enikan ba tun fe so be o le je mebe ta number ti mo menu ba loke yi lo tun wo whatsapp a quick alley. Bumboa, no more quote to old dear cat in Bumba Balaye. A cool joko. Pound with your jello doy. A dala fuma. Or other than Mumuao. A way, dada. A way, dada. A n pe o ni ewe asuwon asuwon yi orisi meji ni ikan be a n pe ni asuwon oyinbo ikan se be a n pe ni asuwon egba eleyi ta n wo yi ni asuwon oyinbo oun wopo daada e wa gbo o wulo fun yin o wulo fun mi gbogbo wa lo wulo fun sari ewe ta rora wo yi duke olohun ni isoro ta lo ni ti 9 moye million si ewe yi yo si gba ko lowo e to ma dunu lo da ewe yi wo eja ma mu ni sise ntele fun wa oruko mi omo yin ti won soro ninu kun ona ma yan dare baba ogbon omo odo agba ti video yi ba do won re ma de mole o haji okari gbogbo wa to ba dodo re to ba ti lo tori be adua ni o se fun mi gbogbo mi ni nkan won ba o gbogbo mi ni nkan won ba iwọ ọkùnrin tí èé ṣe kébékébé dáadáa tọparí ogun bí ọ̀pá mọ́ọ́ṣe dáadáa máa lo sẹ́yìn ìwọ obìnrin tó ní ó tètè dúró sí lára lo sẹ́yìn ìwọ ọkùnrin tó ọ máa tètè kó ìfẹ́ ìṣàn púpọ̀ jù àbíwò obìnrin ẹnu máa kan mí ni inú máa tún ni yàtọ̀ sí fíbrò gẹ́gẹ́ bí àṣà àwọn ará akoto wọn ni fíbrò ìjú ní jẹ́bẹ̀ ọ̀lọ́ ní ìlànà ìjú àmọ́ àwọn òfẹ́ ṣàyókù ó kílẹ̀ àrè èyíkéyìí gẹ̀dígẹ̀dí tí ìbá máa mọ lọ́ọ́dá òdòdó ìwò àtọ̀sí èyí yòówù tí ìbá mọ lọ́ọ́dá ìwé ìwò bọ́ọ̀ láti ṣe òdòdó yìí o òdòdó erí rẹ̀ yìí ọlọ́run ọba máa ọmọ òwá ṣe láàánú o ẹ̀sìn lẹ́lòmíì gbé parí níwá náwó mugu káàkiri ìwọ̀n tọ́lọ́run sì tó fún wa lọ́fẹ̀ẹ́ ọkàn ẹ̀já bá a ṣe ra ewé dún tààfin lu ẹ̀bà tààfin lu sẹ̀mó bẹ́ẹ̀ náà làwọn eléyìí náà jẹ́ ẹnìkan ọ̀pẹ ọ̀pọ̀ fún mẹ́ ọ̀sán fún ọ̀m lára ẹ̀ ọlọ́run ọba tí ó ti fi àṣẹ wíbẹ̀ jẹ́bẹ̀ sáré ewé kọ̀ọ̀kan tí ṣe wọn papọ̀ lọ́ọ́dá òdòdó ìwò gbádùn mi lọ́ọ̀dọ̀ àwọn eléwé ọmọ ẹ̀yin ará akútọ́nú bí oríṣiríṣi èdè ní bẹ́ẹ̀ kútọ́nú o
won le ma mo to ba so to ba lo du egun lo abekuta lo toku lo da toku ko ni won ra asun yin o gbigbe won ta fun lo ba do ni oja oran yan won ta fun lo ja malete ni bode won ta fun ni badan ododo yi eweye sewe kan to mu rara rara wo ododo re dada ewe to ti ma ri ni sori ododo yi o sa yo gbe gbe re nbe lada awon elewi omo so ti ri gbe re ha aya ko saro ero tin la lu bo le bo lo to ba se sei to kokoro kokoro rara o gbadun mi to ba lo ewe yi to pa kan lo pelu kan bi lala kìí ṣe tẹ́tẹ́ tọ́ ọ̀bá rí káwọn bí lálà sí o fi iyì rẹ sí àti kànáà fùrù kọ́ lọ gbogbo ẹ̀ kọ́ jẹ́ lọ́mùlọ́mù kọ́là tọ́ bá wọ̀ lè lọ́ pẹ̀lú ṣúgà àbí kí ló kú lọ́ pẹ̀lú ṣúgà báwo ni lílò rẹ̀ àáfi lo òbí kọ́là tọ́ bá tó rí àìdán onígun àáfi kun bọ́ bá rí àrùn àwọ̀ká àbẹ́rùn alọmọ alamọ àáfi kun lọ gbogbo ẹ̀ pọ̀ tọba tún á jẹ́ pé òdòdó yìí nìkan sá òun lọ ságbẹ otító àmọ́ kó tún lè sọmọ pé tá a bá ṣe wéru tá a tún fẹ̀gún ṣíṣí tá a kó ẹja bò ó sọmọ pé yóò tún yàtọ̀ sí pé ewédú ọ̀bọ̀rọ̀ lásán tá a fi nǹkan kan sí torí pé oríṣiríṣi ọ̀nà làwọn ọ̀jọ̀gbọ́n mọ ìwúlò ewé yìí kódà àwọn míì wọ́n á máa lọ pẹ̀lú ẹja gbígbé ọ̀gbọ́rú ẹ̀ wọ́n á tún máa lọ pẹ̀lú ẹja aborí gbígbẹ ọ̀tọ̀ nìyún ni ṣùgbọ́n tó o bá lọ ewé yìí gbígbẹ lásán ọ lọ pẹ̀lú yèrè pẹ̀lú kànáfùrù pẹ̀lú kánbílálà díẹ̀ ó fi àìdán onígun sí ìyá bá wọ̀ ó sì fi o fi ẹ̀rùn alamọ tàbí ẹ̀rùn àwọ̀ká ofiṣi tó o bá rí gbogbo àwọn ilé àní ewé yìí nìkan tó bá jẹ́ pòun nìkan lórí lọ́ọ́ kúkúná máa fi mọ ẹ̀kọ́ gbígbóná ó fún ọlọ́run ọba lábọ̀ pé ọlọ́run aṣọ dárú nǹkan báyìí yóò kó ìdọ̀tí àìmọye jáde lára rẹ̀ tára yóò da ṣákáṣáká gbogbo ara rẹ̀ tó tóbi dòmùdòmù tí gbogbo ó fúrì tí wọ́n gan tápá ìrìn tí ó ná má náwó omugò kì í mọ́ lòó a ṣe é sílé tó bá ṣe é sílé a dà sínú ọ̀sẹ̀ wẹ́wẹ́ ó wà nílẹ̀ kọ́ máa toró tó bá ti mú bí síbí mẹ́ta sínú kọ́ọ̀bù ògbògì gbígbóná sí ọwọ́ àlù láàárọ̀ kùtùkùtù ọwọ́ àlù kọ́ wá mú ògìlé lórí bákan fi bí wákàtí mẹ́ta alẹ́ kó tó jẹun lé wọ́gán ò rí i pé àwọn nǹkan tó jáde lára rẹ wọ́gán ò dúpẹ́ fọlọ́run sọmọdé lò ó tó bá fẹ́ fún ọmọdé lò ń bẹ̀ ìwọ̀n bá péréte ní ọ̀rọ̀ra fún ọmọ ìwọ̀n bá péréte síbi tí wọ́n máa rí fún àwọn ọmọ òòjọ́ lò ọ́ dà méjì ìwọ̀n bá tọ́rọ́ra fi sógì yìí ọ̀rọ̀ra gbọ́n sógì àwọn ọmọ lè lò ó lọ kò sí nǹkan kan tí ó ṣe wọ́n wọ́n ya dẹ̀dí wọ́n ya adẹ́rùn ara wọn fìrí dáadáa ó wúlò fún obìnrin tí nǹkan oṣù rẹ̀ ń dúdú ó wúlò fún nǹkan tí nǹkan oṣù obìnrin ti ń yọ̀ tàbí ìtì ńlá ni tó bá jẹ́ pé nǹkan oṣù rẹ̀ kì í wá dáadáa ni tó bá ti ṣiṣẹ́ yìí pé tán dà á sínú àdí ṣoṣo tó bá ti tó àsìkò nǹkan oṣù rẹ̀ máa fi mu ògì gbígbóná ó dúpẹ́ fún ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lò yọ ọba yín lára mú o tọ́ bá ti ń lò ó àdó ẹnu yín ni mo fẹ́ mo sì mọ̀ pé yọ máa kàn mí lára pọ́ sùpọ̀ mi ní nǹkan wọ́n gbà á ìyẹn dúró bẹ́ẹ̀ sọkúndé ní ewé rẹ̀ àgbo lásán tó fi yọ̀ sí jẹ̀dí ni báyọ̀ olóòdì olóòdì ọkẹ́rẹ́ wọn jẹ́ olóòdì olóòdì ọkọ́ bisikíìtì wọn jẹ́ inú rẹ̀ wá ń kùn gbo ewé yìí ó fi yọ̀ sí ogbó
ọmọ kekere lo agbalagba lo o ya gbe woro wa opa irin ona sugbon ase pe re ju ododo yi ohun lo daju gbogbo yin te ba lo yo je fun yo oruko mi ni lukman omo ayadare baba ogbon omo odagba ai ba mo e ba fe itoju ara koda ise te owo yi o ti an ba tin safeku ati romo bi latojo to ti pe o to ba lo olohun a gbadua re awon baba to ni wa awon ni won ko aleko a sugbodo de mole ayonda eni awon ojogbon mo won mo npa ododo yi pupo suba gule fun yin elomi omo nko ada elomi npa da ge danu ni owulo owulo esesile ye sare ka ki mo won gba million danu lowo elomi kodu kakakere bayi lo won to si lo ni tolohun fi bu ya bukata re o ya gbeda o ya doti nu danu nko suri o wa dada se ti awo ri oko kan to ma jaju mo sugbon ni le so fun pe o ri lo fun pe igi gadu re ni o gbanu soke o ni le so fun o ni le so iwa ba ma sa fa to koru eleyi o koru kona o le bi sugba o bi ran lowo ni wo gan mo pe alaafia tu olara je ba wa lara mo wo to tun wa fe itoju arun lo ni ran e ka su wa e sanwo aso itoje fun yin aso itoje fun yin tabiru mo ta kakala yi e ba ni ka ba yin se a ba yin se te si dupe so ti yeyin dada bayin nisin aduwo to fe moju to lori oro akose jaye re abi lori ise re nkan kan lori sirisi e ka si wa wo ayin o gba o adara fun wa oni dale mo wa lowo agbare idumare ire o yo number wo le fi ba wa soro tabi te le fi dara po mo wa lori whatsapp group +234 80 3298 3298 +229 67 53 89 15 +229 52 988 116 +229 52 988 116 Ya ye gbogbo wa oni ye le fun wa o ire o ire o ire ka gbokere ni ko oluwa lo fi won ke wa onje bi do titi wonu egigun ateso atepo ji tin be laarin oko tawon eyan kasi irako oni tin be lara re nje fun wo san pataki gbogbo igba le nirewo oniruru awon aisan to fori mu ko sinu mi pelu eje ara wa se we se goni da won lekun taisan keke o si ni gberi mo irufe iwe kan wo san repete egbogi ibile wa re lataye bayi lo ti wa be gbayi ko de wo se we se gbo ibile wa la nwi se we se goni atari alakori jade ninu ara lara re abakun fokun atopo alaafia ore wa mo je npo po mo wulo re ogun bile wa ni mo wi o ka pa gbogbo ododo nu ara se we se gbo de iwo san to deju olutegun ajasegun fun gbogbo esan ara fe.